nítorí kó lè wá sìnkú ìyá rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Akintoye ní kí Tinubu ṣíjú àánú wo Sunday Igboho. Ọ̀kan pàtàkì lára àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ kan tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira Yorùbá Nation, Ọ̀jọ̀gbọ́n Banji Akintoye ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Benin, Ọ̀gbẹ́ni Talon, àti olórí orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé káwọn méjèèjì fààyè gbà kí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Sunday Igboho, kúrò láhàámọ́ tó wà nílẹ̀ Benin láti nǹkan bíi ọdún méjì sẹ́yìn báyìí, kó lè wá sìnkú màmá rẹ̀ tó kú láìpẹ́ yìí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Akintoye tó bá Igboho kẹ́dùn ikú màmá rẹ̀ Shakirat Abeo Adétúnjì Adéyẹmọ tó dolóògbé láìpẹ́ yìí, rọ ààrẹ Tinubu láti sa gbogbo ipá rẹ̀ kó sì rí i dájú pé Igboho ò ṣàjáde láhàámọ́ tó wà lórílẹ̀-èdè Benin, kó lè wá sìnkú màmá tó bí i lọ́mọ gẹ́gẹ́ bí ohun tó tọ̀nà. Àtẹ̀jáde kan táwọn mẹ́ta kan Dókítà Isaac Òkèbíọ̀run kọ sí Dókítà Ọlátúndé Amusat àti Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹmọ́là tọwọ́ bọ̀ lórúkọ Ọ̀jọ̀gbọ́n Akintoye ni wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ikú tó pa màmá ọ̀hún, ẹni tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí olórí tó dáa láàrin ìlú. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé àhámọ́ tí wọ́n ju Sunday Igboho sí láti nǹkan bí ọdún méjì sẹ́yìn báyìí lórílẹ̀-èdè Benin wà lára ohun tó ṣokùnfà ikú màmá náà, nítorí pé ìgbà gbogbo ló máa ń rò ó lọ́kàn pé ọjọ́ wo lòun máa tó tún fojú kan ọmọ òun tó wà lẹ́yìn odi ìlú. Gbogbo ìrònú yìí pàápàá ṣeéṣe kó mú ikú màmá náà yá kíákíá gẹ́gẹ́ bó ṣe wà yìí. Àìpẹ́ yìí làwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé wọ́n kó ìdá kan nínú ìdá mẹ́rin àwọn ará orílẹ̀-èdè Benin kọ lẹ́tà pàtàkì kan sí ààrẹ orílẹ̀-èdè náà níbi tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí pé kó ṣíjú àánú wo Igboho tó wà láhàámọ́ wọn láti nǹkan bí ọdún méjì sẹ́yìn báyìí. Kókó ohun táwọn ọmọ orílẹ̀-èdè wa ń bẹ̀bẹ̀ fún ni pé kí wọ́n tú Igboho sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà ni. Bákan náà ló tún jẹ́ pé àìmọye lẹ́tà ni Akintoye ti kọ sí ààrẹ orílẹ̀-èdè Benin àti ti orílẹ̀-èdè wa tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ lórí orílẹ̀-èdè méjèèjì náà pé kí wọ́n tú Sunday Igboho sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye online. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.